Bo bara ye je, omo sora re o. Bo bara ye je mama pelu kan lonu ya. Oje aye ma weyin. Oje aye ma weyin yiyi la ye yi o koko. Bo bara ye je, omo sora re o. Bo bara ye je mama pe nikan lonu ya. Oje aye ma weyin. Oje aye ma weyin. Yiyi la ye yi o koko. Mo ki yin. Bo bara ye je mama pe nikan lonu ya o. Iwo oje aye ma weyin. Ranti. Yiyi la ye yi. Bibele so fun mi wi pe enikeni to ba mo rere lati se ti o se o ni ikani o si ni ese ni fe ni na iwo yo wa ha wa ninu ese sibe bi o mo rere lati se gege bi olori gege bi en ti dari ateni ti an dari olori ilu olori ijo olori orile ede olori ebi o mo rere lati se sugbon ko jale o se rere o si fe se rere o si fe gboro o si fe yi pada yiyi laye nji o sora re so ara re dara dara orin yen kitini erin okiti mo try ati ko le kitini le de kiti ranti wi pe every evil there's always an arrester that we arrest every arrester and that is God Almighty. There is always an attacker that will always attack every attacker, the supreme hand of God. God that is omnipotent, omnitranscient, the sovereign God, the attacker of the attackers, the arrester of the arresters. I decree and I declare this morning, as you listen to me, every evil attack over us, aimed at our loved ones, go back to senders. 21 times fold in the name of Jesus. And so shall it be. Gbogbo owo ko wo ti o gbede ba ti gbe ara re lo fi na. Owo ko wo satani eni bi imo ki mo isu ti o ni jo lori mi lori e lori awon omo wa. Lori ko Jesu ko pada sowo sori satani. Eleru ko gbe o. Sugbon iwo se rere. Ma rin loju ona na. Ma se rere. Ranti wi pe bo bara ye je. Omo sora re o. Bo bara ye je mama po nikan loluya oja ye ma weyin oja ye ma weyin yiyi la ye yi o koko.